Yorùbá sọ̀rọ̀ wọ́n pòwe, wọ́n ní tí ìyà ńlá bá gbéni ṣánlẹ̀ kéékèèké ó máa gorí ẹni. Àpẹẹrẹ irú ẹ̀ rèé, àbẹ́ẹ̀rí ẹwà àwọn èkútélé. Ẹni tó ní yàrá gan, ó lè mọ́ ní relationship, ó lè mọ́ gbọ́ ọmọ wá sun lérí. Obìnrin lè mọ́ wá wá lérí tó bá sì jẹ́ obìnrin náà ni, ọkùnrin lè mọ́ wá wá rí, ó lè mọ́ ní boyfriend, ó lè mọ́ ní relationship látàárọ̀ dalẹ́. Ẹ̀yẹn wá wà àwọn èkútélé, ẹ wò wọ́n, ẹ wò wọ́n. Òun tún wá gba lọ́lọ́ nínú yàrá oníyàrá, ó tún wá mú LOML dání. Ẹ wo bọ́kàn rẹ̀ ṣe balẹ̀ nínú yàrá oníyàrá. Ó wá lọ́lọ́, ó tún mọ́ ọmọ dání. Tẹ́ni tó ní yàrá gan kò ní LOML, òun gan ò ní relationship. Life ò balance rárá o, n tí ń ṣe kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.